ọlọ́jọ́ ìbí ogún ọdún tèmi o ọlọ́jọ́ ìbí ogún ọdún tèmi o lọ́lá olúwa kò ní jáse mọ́ o tọ́lá olúwa tèyí sámọ́ ọdún o ọlọ́jọ́ ìbí ọlọ́jọ́ ìbí ogún ọdún tèmi o. Ẹ bá mi kì í kórè owó ẹ bá kì í kórè ó dìde ọlọ́jọ́ ìbí tó ní ni mo wá kí oríire àfihàn ní lọ́jọ́ gbogbo ẹni ọdún bàbá lóye yẹ kó sọ pé ó yẹ kó mọ gbẹlẹ́dùmarè ọba gani ọdún ti bá ẹ láyé o ọdún ti bá ẹ láyé o ó ti bá ẹ láyé ẹ kú ayọ̀ ẹ kú ọdún aláfíà lẹ́yìn tí mo ṣe ẹ ò ní bá wọn sọdún bá nújẹ ẹ gbójú ayọ̀ sókè Àbíkẹ́ aya Alexander ẹ kú ọdún Kíkẹ́ lọ́mọ èní lọ́jọ́ ìbí rẹ̀ ẹ mọ̀ nídọ̀jú ẹ kú fún ọ ìyá Yọmídé mọ̀ jókòó mọ̀ yọ̀kọ́ mọ̀ dágọ̀jọ̀gọ̀jọ̀ ọdún ẹ̀ lóde Olúwatóyìn ló gbé débi ó ní wọ́n bá ń kí màmá mi onínúure ni ọlọ́kàn ire ajíkọ̀wọ́ lẹ́jọ́ bóúnjẹ ni oníbó ti ń kó nílé mọ́ra ló ń kàlejò mọ́ra ó ní kí ọ pọ̀ òkú àdúró tì ọlọ́kùn ìgbà gbogbo oníbẹ̀yẹ bá fojoojúmọ́ kírun yín olótóbẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ó ní kò nígbà tẹ́ ẹ bá sọjọ́ ìbí ká tó kí ọ ó ní torọ́ nínú ire ni ọ ọlọ́kàn ire òde kí ló kú òde kílẹ̀ kú o òde kọ́dẹ̀dẹ̀ ó mọ̀ àrìnbí ẹni ẹgbẹ́ nù ẹgbẹ́ òkùnkùn dùn ọlá olúwa ló yọ lára rẹ gbogbo ara kìkìdá ẹwà gbogbo ara kìkìdá ọlá onínú rẹ bọ̀ lọ́nà èní lọ́jọ́ ìbí rẹ ọmọ oníkẹrẹ Èkìtì ọmọ olókè méjì o ọmọ olókè méjì takọtabo lórí ọ̀rọ̀ àríyàn ọmọ wa ọmọ ẹkùn ọmọ agbógbómọjà ogbómọ ní burúkú lójú ọmọ Èkìtì kété ọmọ ẹyẹ àbágbà mi ọmọ olókè méjì takọtabo lórí ọ̀rọ̀ àríyàn ni wọ́n kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ kókó kẹ̀kẹ́ ìpànàmọ́ ọmọ Èkìtì ń bọ̀ o ẹ̀kú ọdún owó ọdún ìdùnnú ọdún aláfẹ́ lẹ́yìn tí mo ṣe ẹ ò ní bá wọn sọdún bànújẹ́ Olúwatóyìn ló gbàdúrà fún yín ó ní ire láríwá ire ní gúúsù ire ní ìwọ̀ oòrùn kó máa wá yín rí kó máa fàyè yín ṣe gbùgbé ó ní ẹ ò ní kú sájò iwájú lọ́pẹ́ bíi ti rẹ́sì iwájú lẹ́ ó mọ lọ ó láyé yín lóyin ayé yín aláyọ̀ ayé yín aládùn ayé yín àtútù mìnìmìnì bí omi àfọwúrẹ́ ọ̀pọ̀n ó ní ìwòye àmọ́dún a ò ní fi ṣe àwọ̀tì Àbíkẹ́ aya Alexander aya ẹlẹ́dẹ̀ ọkọ onínúure ni ọ ọlọ́kàn ire ó ní gbàdúrà fún ọ pé ò ní jáde lẹ́kún lọ ò ní jáde lárùn lọ́wọ́ ò wá ní tójú lẹ mọ́lẹ̀ owó ò ní tán lọ́wọ́ rẹ ò ní rògùn àgbà náà iwájú ló máa lọ ọ̀làrẹ̀wájú rẹ̀ ò ní rẹ̀yìn láéláé ó ní sọ fún yín pé happy birthday to you.